yá ó yá. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ẹ̀rọ wa ọmọ bí yéye kágbẹ̀jẹ́ ọmọ òrò lókìtì ẹ̀fọ̀n olórí agbọ́ tí kalẹ̀ má ṣọ̀wẹ̀ ó fúnra lu ọmọ òrò lọ́sìn ọmọ ogun tí ń ra ni tí ń ra lé ẹni Ìjẹ̀ṣà dúdú ìtòkò dúdú ọmọ aláwọ̀ ti ṣe dúdú tẹ̀sí ìwọ́ kọjá ga òyìn ní ìjàgà ọ̀jágájú gba ti Ìjẹ̀ṣà wá aṣọ ogun òfún ni bàbá yìí fẹ́ gùn bàbá ò fẹ́ rè lé mọ́ ọlọ́wájọ bí ọmọ la. Òṣèré ni wọ́n ọmọ lóbi ṣẹ̀jẹ̀ òṣèré ni wọ́n ọmọ lóbi ṣẹ̀fà ṣẹ́bọ̀ òṣèré ni wọ́n ọmọ lóbi ṣẹ̀ndínlógún. Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́kù para wúrò. Ó yá ìbá mi dáṣun Ọ̀ṣun Òṣogbo. Ẹrú Ìjẹ̀ṣà ní sí tòlótòló. Mo fẹ́rù bàbá yín ní sí pẹ́pẹ́yẹ. Ẹrú bàbá ní sí pẹ́pẹ́yẹ. Olórí agbọ́tíkà alẹ́ máa ṣọ̀wẹ̀. Ogún ràlú ọmọ òrò lọ́sì. Ọmọ ogun tí ń ra ni tí ń ra lé ẹni. Ìjẹ̀ṣà dúdú àwímọ̀ àbọ̀rọ̀ ẹ̀ bọ̀. Àti ìfẹ́wọ̀rọ̀ lórí mi. Dánigbọ́lá ni wọ́n ọmọ agúnyán pọ̀rọ̀ nímọ̀ yẹn. Òkèké ní ìsàtún àwọn bàbá Ìjẹ̀ṣà lóde ìgbàjọ. Ọ̀gẹ̀dẹ̀ tiẹ̀ ni. Òkèké kéèké aṣọ bàbá. Ọ̀gẹ̀dẹ̀ tiẹ̀ ni lọ́sọ̀ bàbá wọn lóde Ìjẹ̀ṣà o. Èyí ẹ̀ bá rí lọ́jà ni ẹ̀rọ wá fún mi wálé. Kiri ló yeye fún dúdú olóye. Wọ́n ìjọ lóye kọ́dùn hàn Ìjẹ̀ṣà o. Ṣebí wọn ìjọ lóye kọ́dùn hàn bàbá àtàwọn. Ògúnjà Haúsá, Ògún kókó, Ògúnjà Ìjẹ̀ṣà, Ògún Róbíkọ́ nínú ilé bàbá. Ẹ máa ń gbọ́ òkèké kéèké.